Inú ọ̀pọ̀ ọmọ Yorùbá ló dùn sí ìgbésẹ̀ náà, tí wọ́n sì ń sọ pé ká má jẹ́ kó dúró rárá. Kódà àwọn ọmọ Yorùbá míì sọ pé níṣe ni kí àwọn ìpínlẹ̀ tó kù káàkiri ilẹ̀ Yorùbá ká tètè gbé ìgbésẹ̀ náà kó tó di pé ilẹ̀ Yorùbá yóò di ilẹ̀ àjèjì, wọn yóò sì máa gba ọmọ Yorùbá lọ́wọ́. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ó mà ní ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó lọ́wọ́ lásìkò yìí, níbi tí àwọn ìjọba ìpínlẹ̀ Èkó tí wọ́n ti ń yọ orúkọ àwọn Ìgbò àtàwọn àjèjì tí ó wà ní ìpínlẹ̀ Èkó lọ́wọ́ sọ orúkọ òpópónà ìyún street tó sì jẹ́ pé níṣe òun ni wọ́n ń pààrọ̀ àwọn orúkọ náà sí ti Yorùbá. ìyún pé gbogbo ibi tó bá ti jẹ́ pọ̀ ọmọ Ìgbò òun ni wọ́n fi orúkọ òpópónà sọ ní ìpínlẹ̀ Èkó, lọ́sùgbọ́ ẹ̀ ni wọ́n ń yí padà sí ti Yorùbá báyìí. Alága ìjọba ìbílẹ̀ Ajérọ̀mí Ìfẹ́lódùn lọ́nà Àpápá ní ìpínlẹ̀ Èkó ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ìgbésẹ̀ akin yìí. Nínú lẹ́tà tá a sì rí lórí ẹ̀rọ ayélujára, ó ní bàbá náà ti jẹ́ kó di mọ̀ pé gbogbo ilé tí àwọn Ìgbò ní, ìyún gbogbo òpópónà táwọn Ìgbò ní tó sọ lórúkọ wọn tó wà káàkiri ìjọba ìbílẹ̀ òun nínú ti fagilé, tó sì kéde àwọn orúkọ tuntun tí ó rọ́pò ẹ̀. Bákan náà, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ọ̀rọ̀ yìí ó ti ń di nǹkan nítorí pé wọn á fẹ́ dúró sórí ẹ̀, wọ́n sì fẹ́ máa ṣe káàkiri gbogbo agbègbè tó wà lẹ́kọ̀ọ́, ìyẹn láti máa pààrọ̀ orúkọ tán fún àwọn ọmọ Ìgbò tàbí sọ orúkọ wọn òpópónà wọn. Ṣá o, nítorí ọ̀rọ̀ yìí ohun gan mà ní ẹgbẹ́ àwọn Ìgbò Ohanaeze Ndigbo òun náà máa fi bínú, tó sì ń sọ̀rọ̀ sí àwọn Yorùbá pé báwo ni wọn yóò ṣe máa pààrọ̀ orúkọ táwọn jẹ́ táwọn fi sọ òpópónà wọn níbi ìgbà pé wọ́n lé àwọn ni wọ́n sì fẹ́ dá ogun sílẹ̀. Ṣùgbọ́n nígbà tán fún ẹgbẹ́ Ohanaeze Ndigbo lésì, ẹgbẹ́ kan nílẹ̀ Yorùbá tí wọ́n ń pè ní Think Yorùbá First Group lábẹ́ agbẹnusọ wọn ìyẹn Olúwọlé Lewis, ó ti fún ẹgbẹ́ Ohanaeze Ndigbo, ó ti fún wọn lésì o. Olódàpọ̀ wọn àmọ́ nǹkan tó ń ṣe wọ́n, ó ní báwo ni ọmọ onílùú yóò ṣe máa bá àwọn àjèjì pín ìlú gbé. Ó ní bí Yorùbá bá láwọn ṣe tán báyìí láti máa pààrọ̀ gbogbo orúkọ àwọn àjèjì tó ti fi sọ òpópónà wọn, ó ní kò sí ní tó burú ń bẹ̀, nítorí pé onílùú ló nílùú, ní tó bá sì wù ú ẹni ó lè sọ orúkọ òpópónà ẹ̀, àti pé àwọn orúkọ tó jẹ́ orúkọ Ìgbò àwọn ò fẹ́ nílẹ̀ Yorùbá, nítorí pé kì í jẹ́ tọmọ tí bàbá kó má làálàá. Gbogbo àwọn orúkọ Ìgbò tó wà lójú òpópónà làwọn ò fẹ́ mọ́, wọn ló gbọ́dọ̀ máa gbìyànjú láti yí padà sí ti Yorùbá. Kódà ọ̀gbẹ́ni Olúwọlé Lewis wá ránṣẹ́ sí gbogbo ilẹ̀ Yorùbá kí n tó ń lọ lọ́wọ́ lẹ́kọ̀ọ́ báyìí táwọn yóò tó ṣe sí kí gbogbo wọn náà ṣe láti jẹ́ káwọn àjèjì mọ̀ pé kò sẹ́ni tó lè gba ilẹ̀ Yorùbá mọ́ wọn lọ́wọ́ rárá àti rárá.